jíire o. Ìmọ́lẹ̀ ayọ̀ Olúwa ṣe kò bí kúlé mo ní òjíire lónìí o. Ojúmọ́ ire lọ́mọ lónìí ojúmọ́ ayọ̀ ojúmọ́ òkú ojúmọ́ ọ̀rọ̀. Ìjímọ̀ jí nílé bàbá mi. Ìyá ìmọ́lẹ̀ tí ń ṣe ìyá rẹ̀ ọlọ́pọ̀ tó wà ọ̀sáyé ló pè mí sórí aago. Ó ní àdúmọ̀ dọ́gbéra ńlẹ̀ ò bá mi kí ọmọ mi. Àkọjá ewé mi ni o. Ẹ̀yin ju ẹ̀kẹ́ ọmọ òkan ṣoṣo tí kò ìgbà ènìyàn. Olówó orí mi, olówó orí mi, Olúwa ṣeun o. Ó yá tẹ́tí o máa gbóhùn ẹnu mi. Ọmọ Ìkòròdú ọ̀gá o. Mo ní ònírí bá lóde nílé ayé. Ire lójú owó rí, ire ló máa rí nílé ayé. Àrìnà kọrẹ́ àpò ìyá ìbí lọ́jọ́ gbogbo. Lọ́lẹ̀ ayọ̀ máa gbọ́ bí wọ́n ti ń kọ́kẹ́ àwọn bàbá tó bí ojúlọ́mọ. Ọmọ ìlú kú mẹ́tẹ́mẹ́tẹ́. Ọmọ níkà ọlọ́jà ọba obìnrin. Ọmọ afẹ́rù wẹ́wẹ́wẹ́. Ọmọ afẹ́rù wẹ́wẹ́wẹ́. Wẹ́wẹ́wẹ́ rẹ̀ mọ́. Ọmọ ká fọwọ́ pa wá. Ká fi gẹ́gẹ́gẹ́dẹ́ ọwọ́ pa ọ̀dẹ́lu ìsẹ́rí mọ́kò. Ọmọ ìlú kú mẹ́tẹ́mẹ́tẹ́ o. Aṣàlẹ̀ dẹ̀dẹ̀ bí ẹni tí òdò bìbìrì ni ó. Olúwa ṣe wọn bí kúnlé bí ogún bí ọgbọ̀n bí ogún bí ọgbọ̀n láyà tí bẹ́ẹ̀ nílé. Ìwà ké ní gbókẹ́rù ọ̀bára ọ̀dọ̀ ọmọ òsínwé rẹwà lókè ọ̀tá ọmọ Ìkòròdú ó bí kúnlé o. Ìlú tí ò sí aláàrú tí ń ṣẹlẹ̀ jẹ̀jẹ̀ bí ẹni tí ó dúró bìbìrì ni ó. Àṣeyí ṣe gbọ́dún o. Orógbó ló ní o máa gbó òbí ní o máa bí kú márùn sọnù ó ní o máa bí bàtújẹ́ sọnù. Ìyá rẹ̀ ló rán mi wá wá dúmọ̀ náà ń ṣàtà àbíkí